abe glory olorun mustafa ni o la la ro wa sore emergency kile o nipa ta ba de ikolo re pada o ma da be po nla la ni mo ni gbo akolo re a o da pada fun o si gbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku o ya ko buku fun o amen apostle yin na Dr. SMO Mustafa JP Babasebioba lati jo si Dr. Agonin Church Land of Reality to lujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Happy happy birthday, that is all I can say. Ayo baye o gbogbo agbaye lo to ma niriri be wo lorun laya jojo bi apostle fi ran ti wa yi apostle Dr. SMO Mustafa JP Babasebioba ipade majamula bi sori ojo bi Friday 27 Covenant Marathon Prayer wakati wakati ni Babasebioba o ma suri odun fun gbogbo eyan tere o si ma fara on loju ese Friday 27th May leke gbogbo eni to tun oju olorun fun esu ayo ma bo wa fi majamu ipe woli ibere wakati adua 9 a.m 12 noon 3 p.m 6 p.m 9 p.m oju mo ojo Saturday 28 Sebioba National Camp Happy Buster to wa ni lufu apa junction lufu apa logun stay ojo Sunday 29 ni birthday Thanksgiving and we run ilagbara fawo oko ati gbogbo alaini lago mejo owuro the seat of Christ headquarter to wa ni Gbaremu Idiobi airport area Lakia Ibadan iwo na wa fi majemu ojo ibi woli gbadua o kuro ni portal o ma Sebioba asenjade latara mi that it comes out of me. Gbogbo eyin ti aye fun sinu igbe. Everyone that enemy has put in the bandage. Eyin ta fi sinu igbe. Let me die in the captivity. Ni oruko Jesu. O ya gba itusile. You be deliver. Lase ti baba. In the name of the Father. Lase ti omo. Son. Lase ti emi mimo. And the Holy Spirit. Ominira re de. Freedom has come. Jesu Oluwa wa. Jesus. Amen. Now, mo fe ka gbadura loni. I want us to pray today. Ohun ti won pe ni pe what they call igbekun. The bondage. Ohun ta pe ni ide. What they call captivity. Ohun ta pe ni odi. What they call war. Meteta. The tree. Ki je ki aye eyan ko lo siwaju. Don't make one slight move forward. Amo so ni pati awon Israel. We are talking about the Israelites. Nigba to je pe won fi won se eru. When they slave them. Wọ́n kí gbẹ pé Olódùmarè. They call unto the Almighty God. Olódùmarè dẹ̀ gbọ́ ohun náà. And the Almighty God heard their voice. Ó dẹ̀ tú wọn sílẹ̀. And it delivered them. Máa gbọ́ mi dáadáa. These are 32 men. Sórí àwọn alágbára ayé ń bẹ. They were a powerful one in the world. Tí wọ́n máa ń fi ènìyàn sínú ìgbẹ̀kọ̀. And they will put one in the captive. Gbọ́ mi, àwọn kan bẹ tọ́lọ̀ ń fún ní àṣẹ. There are some that God has given them the authority. Tí wọ́n lè fi ọ́ sínú ìdè. And they can put one in the bondage. Wàá gbọ́ mi dáadáa. Ṣùgbọ́n ó yọ̀dá ọmọ rẹ̀. But release the son. Láti tú ọ sílẹ̀. To deliver you. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ń bẹ nínú ìdè. There are several people in bondage. Àìmọye ìdílé ti ń bẹ nínú ìgbèkùn. A lot of family in the captivity.
I may well be a lot of family that what in Modica they are found out with war. That is of war. Let me tell you, wait, delay that. You are examining your family very well. Talk about it, you see that I want you, you are one people that are not making it so not so much. I'll be for ya a paro code that you can't let me know better than the other. All of them are the same. Do you know what happened? Why examine yourself. Not knowing. Give that you're surrounded with water. Not knowing. If these advantages are there. Not knowing. Give the wicked one have not blessed me. If it's like that. What do we want to do? The Bible says. If the foundation has been destroyed. What can you all the righteous do. I will tell people. The righteous people have a lot of things to do. Ben, oh, you feel like you're bad. You're not living the way that has been destroyed. People are always free. People that can pray, they will be delivered. People that can run for themselves, they will be delivered. If the people that are put one in bondage, there are people that set one free, but you are not left to you. Let him do last. Now to stay alone. So we are going to pray. You see your
anu ese mi. I pity you. E ba mi kawe. Let's read. Yes. Won ati gbogbo gun re. Yes. Si Jerusalem. Won wa ti Jerusalem. They came to Jerusalem. Yes. O si doti. O wa doti. They stole it. Yes. Won si moditi yi kakiri. Se won doti wan. They stole it. Won wa modi yi kakiri. Odidi orilede. Just a nation. Odidi orilede. A nation. Won wa gboguti. They now went what against. Sebe lo so nipa idile. The Bible says that if you are not talking about Iran, that's why we talk about the generation. We are talking about people. People are very wicked. And now what? Lift up your hands. I stand as a prophet. No, no, I say that. If we continue, what? The body that you are calling is never changing. Oh, that is what. Come out. Get attention. Oh, that is that. You need to come out of it. Come on, come back. You made a word. Eh, kaja de. Adotiluna. Start with the word. So how many years? Odumokala. 7 years. Opolopombe. There are a lot of people. Wanu isoro yi. That problem. Ole to odukan. Maybe a year. Ole to meji. Maybe 2 years. Ole ti to meta. 3 years. Ole to marun. 5 years. Ogun ama pe lara eniyan. Battle can stand long in one side. Bomi ogun buru gan. Battle is so tough. Emi ma nkan ba won yin. I do tell people. We pay. That. Emi gan papa. Even myself. Mo gbadura. I pray. For many years. Kintobo. Before I was free. Lẹ́yìn ọdún méje. After 7 years. Tẹ́mọ̀ fi gbàdúrà. That prayer. Olúwa wọ̀ mí lágbára. Then all about me. Olúwa fẹ́ lò mí. You say you want to make me to me. Wọ̀ mí lágbára. About me. Tó ṣiṣẹ́ ìránṣẹ́. That can do this for work. For good 7 years. Olúwa méje gbàkọ. Tẹ́mọ̀ fi gbàdúrà yẹn. I pray. Lẹ́yìn náà. After then. Tẹ́mọ̀ wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. I don't begin to pray. Nípa ogun ìdílé. For the birth of the family. For another 9 years. For ọdún mẹ́sàn-án mìíràn. Kintobo nbẹ. Before I was free. Kí ló ń fogún pé. What do you talk about? Ẹ jẹ́ ká sírò ẹ papọ̀. Let's come back. Ọjẹ́ 16 years. Ọdún mẹ́rìndínlógún. Tẹ́mọ̀ fi gbàdúrà. That I pray. Kí n tó gbọ́nú ogun. For our place to be free. Ẹ máa ń gbọ́ mi dáadáa. Please attend to me. Lẹ́yìn ìgbà tí mo gbọ́nú ogun. After I was free for the birth. Mo wá gbàdúrà fún ìgbẹ́gbẹ́. I now pray for lifting. For another 16 years. For ọdún mẹ́rìndínlógún mìíràn. Ọlọ́run sọ fún mi pé. That God told me. Lọ gba ìwọ ọdún kan. Come first for a year. Lọ gbé ọdìdé. I will lift you up. Kí n kò tó sọ yẹn fún mi. Before he told me that. Láti 16 years àti mo ti ń gbàdúrà. Láti ọdún mẹ́rìndínlógún. Ẹ mọ iye àwẹ̀ tí mo ti gbà. Àádọ́ta ọjọ́. 50 days. Kò ní jata. Kò ní jeto. Kò ní jẹyọ. A ṣe yẹ fọdún méjìlá. Mi gbọ́ kankan lórí ẹ̀. Mo kàn ń gbàdúrà náà. For 12 years. For ọdún méjìlá. Lẹ́yìn ọdún méjìlá. Lọ́sẹ̀ sọ fún mi pé. Ọya lọ ṣe ìṣòro 250 days. Lẹ́yìn èyí ni. Ọya lọ gba àwẹ̀. 201 days. Ta gbà ní 2017. Gbà tó parí ẹ̀ tán. Lọ́sẹ̀ sọ fún mi pé. Ọ̀dà lọ gba àwẹ̀ ọdún kan. Ta gbà ní 2018. Nínú 2018. Lọ́sẹ̀ wà bá wa dábà jẹ̀ mọ́. Nípa Iriowuro. Bẹ́ẹ̀ ni. Ìgbẹ́ láti bẹ̀rẹ̀ Iriowuro. Nígbà yẹn ni Ọlọ́run tó dá o. 16 + 16. 32 years. Bẹ́ẹ̀ yẹn bá ń bẹnu ogun. Tí ò bá ní farada. Àti jáde ń bẹ̀. Wọ́n máa ń le gan. Mo fẹ́ lo májèmọ́ mi. Láti fi gbàdúrà lónìí. Ẹ dìde tẹ́ ẹ bá sùn. Ẹ dìde tẹ́ ẹ bá sùn bẹ́ẹ̀. A fẹ́ wọnú àdúrà. Mo fẹ́ kó di àmì. Torí pé lónìí. Ní orúkọ Jésù. Ẹ máa gbọ́. Happy, happy birthday. That is all I can say. Ayo ba ye o. Gbogbo agbaye lo to ma niriri be wo Olorun. Layajo ojo bi apostle fi ranti wa yi. Apostle Dr. SM Mustafa JP Babasebioba. Ipade majemu la bi sori ojo bi. In Friday 27th Covenant Marathon Prayer. Wakati wakati ni Babasebioba o ma suri odun fun gbogbo eyan. Tere o si ma fara han loju ese. Friday 27th May. Leke gbogbo ni to tun oju Olorun fun esu ayo ma bo. Wa fi majemu ipe woli ibere. Wakati adua 9 a.m. 12 noon. 3 p.m. 6 p.m. 9 p.m. Ojúmọ́jọ́ Saturday 28. Sebioba National Camp. AP Bus Stop. Tó wà ní Lufuwapẹ Junction. Lufuwapẹ Logun State. Ọjọ́ Sunday 29 ni birthday Thanksgiving. Pẹ̀lú ìrónilágbára fáwọn okun àti gbogbo aláìní. Láago mẹ́jọ òwúrọ̀. The seat of Christ headquarters. Tó wà ní Gbaremu Idiobi. Airport area Lakia Ibadan. Ìwọ náà wàá fi májẹ̀mú. Ọjọ́ ìbí ìwòlí ìgbàdúrà. Ó kúrò ní pọ́tànà. Ó máa ṣe bí ọba. Ye igbagbọ mi do lo lo ege ato gbogbo jesu oko je pele o pa leyin oro ola jesu mo duro lo ege ato ta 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 ira mi ra eya re loje mo duro lo ega ta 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 ila ne ra
so fun Jesu ki Jesu so fun emi mimo o ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi larun ni mo se wa ipo ti mo wa yi o te mi larun ni mo se pepe o ti to akoko wa de mi dide kia kia egbe ikede lati enu me
to wa laye mi o agbara Jesu ka mo duro bi woni mo so a so tele ni bi ta ti da duro ni oruko je o ya dide ko wonu ogola ai so ko gbina apare baba re o gbagbara ko kuro leyan la so la se ti baba come to me ma Jesus Oluwa wa can you see anyone ke da won lo ti pe emi gaga le ri happy happy birthday that is all I can say ayo baye o gugu agbaye lo to ma ni riri be wo lorun aya jojo bi apostle fi ranti wa yi apostle doko smo mustafa jp babasebioba Ipade majamula bi sori ojo bi Friday 27 Covenant Marathon Prayer wakati wakati ni babasebioba o ma suri odun fun gugu eyan tere o si ma fara o loju ese Friday 27th May leke gugu ani to to oju olorun fun esu ayo ma bo wa fi majamu ipe wo libere wakati adua 9 a.m. 12 noon 3 p.m. 6 p.m. 9 p.m. moju ma jo Saturday 28 Shebioba National Camp Happy Bus Stop go wa ni lufu ape junction lufu ape logun stay ojo Sunday 29 birthday Thanksgiving and we run lagbara fa won ku ati gugu alaini lago mejo owuro the seat of Christ headquarters go wa ni gbaremu idobi airport area Lakia Ibadan iwo na wa fi majamu ojo ibi woli gbadua okuro ni portal na o ma Shebioba